ṣùgbọ́n nǹkan tí ó wà ní ọkàn ọba Okonkwo ni kí ẹ jẹ́ kí a wò, nítorí òun ló lè ṣe àǹfààní fún ni. Ẹ̀sánbọ̀ bímọ fún ọba Okonkwo. Ipò tí ọba sì fi òun sí yàtọ̀ sí ti àwọn ayaba mìíràn. Bí ó wípé kí Okonkwo pa ni, kí ó pa á ni. Bí ó wípé kí Okonkwo fi ìyà jẹ ènìyàn, kí Okonkwo fi ìyà jẹ ni. Ṣùgbọ́n ẹ̀san kò hùwà burúkú sí ẹnikẹ́ni. Bí ó ti fẹ́ràn àwọn ọmọ tirẹ̀ ló fẹ́ràn ọmọ ọlọ́mọ. Èyí tí ó tún wá dára púpọ̀ jù nínú ìwà obìnrin náà ni pé kò ní ìwà burúkú nínú tí ó wà nínú púpọ̀ nínú àwọn obìnrin láti máa ba bàbá ọmọ jẹ́ lójú ọmọ. Àwọn obìnrin mìíràn á gbin wèrèpè sí ọmọ wọn ní àtàrí, wọn á sọ ọmọ di ìjọ̀gbọ̀n kalẹ̀. Bí ọmọ kò bá sì lè ní ọkàn ara rẹ̀, dandan ni kí ó ṣìṣe. Ìyá ọ̀rẹ́ mi kan bú bàbá rẹ̀ títí bàbá náà fi kú. Ó tún kú tán, ó tún bú u. Ọ̀rẹ́ mi wà láàyè pé ó tó láti fi òpin sí bíbú bàbá òun, nítorí àti òun àti ìyá òun, bàbá ló ń jẹ́ kí àwọn rí àǹfààní tí àwọn ń jẹ. Bí ó bá tún bú bàbá òun mọ́, kò ní fi ojú kan òun mọ́ láéláé gẹ́gẹ́ bí ọmọ. Báyìí ni púpọ̀ nínú àwọn obìnrin máa ń ṣe. Irú ìwà yìí tí kò sí lọ́wọ́ Ẹ̀sánbọ̀ ló mú kí ikú rẹ̀ ká ọkọ rẹ̀ lára. Lẹ́yìn tí ó gbọ́ ti ikú rẹ̀, ọba yìí pinnu láti máa sọkún ìyàwó rẹ̀ náà. Ní ọjọ́ 5 ni igbe sì ń ta ní ààfin láti ẹnu ọba Okonkwo. Báyìí ni ọba yìí ṣe fún odindi oṣù 6 tí kò sì mọ̀ rárá pé Ẹ̀sánbọ̀ kò kú. Ó wá ṣe ní ọjọ́ kan báyìí. Ọba yìí rọra fi ẹ̀yìn lé ilẹ̀ lórí ibùsùn rẹ̀. Ó dijú, ó ṣe bí ẹni pé òun sùn lọ. Kò sùn rárá, ó sàn fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ni. Nítorí Ẹ̀sánbọ̀ ni ẹni tí máa gbà á ní ìyànjú tẹ́lẹ̀ rí. Òun náà ló sì máa ń sọ ohun tí ó bá ń gbọ́ ní òde fún un. Ìgbà tí kò sì ti sí mọ́, ọba kò gbọ́ nǹkan kan. Eléyìí ló mú kí ọba náà máa lo irú èdè yìí kí ó ṣe bí ẹni pé òun sùn kí ó má sùn rárá. Báyìí ló ṣàṣe lọ́jọ́ yìí tí àwọn ọmọbìnrin méjì tí wọ́n ń ṣiṣẹ́ ní ààfin bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ara wọn. Ọ̀kan dáhùn, ó ní, "Ọ̀rẹ́ mi, àwọn ọkùnrin mà kúkú gọ̀ ọ́, wọ́n máa gọ̀ ọ́." Èkejì dáhùn, ó ní, "Kí ló rí tí o fi wí bẹ́ẹ̀?" Onítọ̀hún náà tún dáhùn, ó ní, "Tí eléyìí tí ó ń pe ara rẹ̀ lọ́ba kò tó, àní fún odindi oṣù 6, oṣù 6, fún odindi oṣù 6 ló fi ń sọkún ère tí ó ń pè ní ìyàwó òun." Ẹnìkejì náà tún bá ọ̀rọ̀ lọ, ní, "Gbọ́ mi sẹ́, èyí ni pé kò tí ì mọ̀ pé ère ni ìyálé òun fi aṣọ wé tí ó ń pè ní Ẹ̀sánbọ̀." Onítọ̀hún náà fèsì, ó ní, "Mímọ̀ àbí kíni? O kò mọ̀ pé ìyálé rẹ̀ yìí ti gbé nǹkan fún un jẹ ni? Ṣé àná ni ọjọ́ ọ̀sẹ̀ Ifá lánàá yìí? Bí o bá gbọ́ bí ó ti bu bí ẹdun inú igbó, yóò yà ọ́ lẹ́nu." Àwọn méjèèjì bá pàtẹ́wọ́ po. Ọ̀kan ní, "Èdì ni. Ìyálé rẹ̀ ti dì í pa. Bó bá ṣe mí ni, máa wí pé mo fẹ́ rí ojú ìyàwó ọ̀hún. Èmi á wí bẹ́ẹ̀ ní tèmi." Báyìí ni wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ tí wọ́n sọ gbogbo ọ̀rọ̀ lé ọba lọ́wọ́. Èyí tí wọ́n wá fi parí rẹ̀ ní ìgbà tí ọ̀kan nínú wọn béèrè tí ó ní, "Níbo ni Ẹ̀sánbọ̀ tilẹ̀ wà? Ǹjẹ́ kò kú sínú àpótí tí wọ́n dé mọ́?" Tí èkejì náà dáhùn tí ó ní, "Kíkú tàbí kíni? Kò máa kú rárá o. Ẹni tí ó ti lọ́kọ mìíràn, alábàápàdé lórúkọ ọkọ òun. Ṣé o mọ ilé pẹ̀tẹ́ẹ̀sì ńlá kan tí ó wà ní ìkángun ìlú tí ó gbé ilé tí ẹ̀lùkù ti máa ń jáde?" Onítọ̀hún ní, "Hàn, létí ilé ìyáláró kan báyìí. Ibẹ̀ ni Ẹ̀sánbọ̀ ń gbé." Wọ́n tilẹ̀ wí pé ó ti sanra sí i, ó tó yọ̀kọ̀tọ̀. Ṣé lára rẹ̀ ń dán gbà? Ọba kò mú ọ̀rọ̀ náà jàùjàù. Ó rọra jẹ́ kí àwọn obìnrin wọ̀nyí lọ tán. Ó pe ìyálé rẹ̀ àgbà,
ó rán ní iṣẹ́ kan tí ó ní láti mú kí ó jáde ní ààfin kí ó sì tó wákàtí 3 bámúbámú kí ó tó padà. Jíjáde tí ó jáde, ọkùnrin géńdé 2 ni ọba pè nínú àwọn ìránṣẹ́ tí wọ́n wà láàfin. Ó rán ọ̀kan nínú wọn lọ sí oko lọ bẹ́ pàṣán àtòrí wá. Ó ní kí àwọn 6 yòókù gbé òkú Ẹ̀sánbọ̀ jáde ní ibojì kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tú gbogbo aṣọ. Ìgbà tí wọ́n tú aṣọ tán lóòótọ́, ère ni wọ́n bá. Ọba rọra pàṣẹ kí wọ́n gbé ère yìí sínú yàrá òun. Ó jókòó, ó ń retí ọmọ owú ìyálé rẹ̀. Ìgbà tí ó dé tí ó jíṣẹ́ tán, ó ní, "Kábíyèsí, ìjòyè náà tilẹ̀ ní àwọn fẹ́ wá rí yín lọ́jọ́ 4 lónìí. Ọjọ́ Ifá. Mo ní kí wọ́n má wá nítorí láti ọjọ́ tí ọ̀fọ̀ Ẹ̀sánbọ̀ ti ṣẹ̀yìn, inú yín kò dùn lọ́jọ́ Ifá mọ́." Ìyálé ń sọkún, omi sì ń dàpẹ̀rẹ̀ lójú rẹ̀. Ọba ní kí wọ́n mú un lọ. Ère Ẹ̀sánbọ̀ wà ní ìyàrá ọba. Nígbà tí wọ́n mú un lọ tán, yíyí tí ó yí sí kọ̀rọ̀ kan níwájú ọba, gbangba ni ọba ń gbọ́ ẹ̀rín tí ó ń rín. Ọba ní kí wọ́n bá òun pè é. Bí ó ti dé tí ó ní, "Kábíyèsí, wọ́n ní ẹ̀ ń pè mí," ni ọba yí wọlé tí ó ní kí òun náà wọlé wá gbọ́ ọ̀rọ̀ kan. Ìyàrá tí ó wọ̀ báyìí, tí ó wo iwájú, ère Ẹ̀sánbọ̀ lórí. Ọba bá bú sí ẹ̀rín kan báyìí, ó ní, "Mo rí i pé o ti sọkún èké tán, ó wá kù kí o sọkún ti òdodo." Ó di wàì wàì wàì. Pàṣán lára òkú ìgbẹ́, igbe ta. Ó di, "Dákun, kábíyèsí, kábíyèsí ẹ dákun, ẹ jọ̀wọ́, aláyé ẹ jọ̀wọ́, mo ní kẹ́ ẹ jọ̀wọ́ aláyé, ẹ ṣàánú mi, ẹ ro tìyá mi." Aláyé kò gbọ́ o. Èyí tí ó sì burú jùlọ pátá ni pé bí ọba bá ń ná ni, a kò gbọ́dọ̀ di pàṣán mú. Ṣe ni ọba pa ilẹ̀kùn dé. Ṣá kò fi kọ́kọ́rọ́ tì í, ṣùgbọ́n ẹ̀rù ń ba ènìyàn láti wọlé títí ó fi ń ké pé, "Aláyé, aláyé ẹ fẹ́ pa mí ni, ẹ jọ̀wọ́ ẹ má pa mí," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹnikẹ́ni kò wọlé. Ìgbà tí ó ṣe, òun pàápàá wá ọ̀nà ó ṣílẹ̀kùn, ó sá jáde. Ọba sá tẹ̀lé e. Ó bẹ́lu yàrá kan, ọba bẹ́ tì í, ó fò ti ojú fèrèsé jáde. Ọba tún bẹ́ jáde, ó ń lé e lọ. Ìgbà tí ó ṣe tí ó já sí ibì kan ní ààfin tí wọ́n da ìkòkò ńlá gbogbo délẹ̀ sí, ó ṣí ọ̀kan nínú àwọn ìkòkò wọn nì, ó fi bo orí. Ọba wọ ibẹ̀ tí. Ìgbà tí ọba kò sì rí i mọ́, ó fura pé ìkòkò ló fi bo ara rẹ̀ mọ́lẹ̀. Ọba ní kí wọ́n bá òun mú òòlù tí àwọn káfíńtà fi máa ń gbá ìṣó wọlé. Wọ́n mú un fún un ni ọba bá bẹ̀rẹ̀ sí í fọ́ ìkòkò kiri. Ìgbà tí ó na òòlù mọ́ ìkòkò tí ọmọ owú fi dé ara rẹ̀ mọ́lẹ̀, ìdí ìkòkò fọ́, orí yọ sí ìta gọ̀ǹbòrò. Òkòǹkò bá kó ìgbàtìbò. Ó di gbàá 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 gbàá. Ìyálé bá bẹ̀rẹ̀ sí í bú bí kìnìún. "Ẹ gbà mí o, ẹ gbà mí o, aláyé o, ẹ gbà mí o, ẹ jọ̀wọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí." Kò tún rí ẹni gbà á títí ó fi ti inú ìkòkò jáde tí ó sá lọ, tí ó sì jáde pátápátá kúrò ní gbàgede ààfin. Ọba yìí dáná sí obìnrin náà lójú, ṣùgbọ́n nígbà tí ó sá jáde tán, ṣe ni ọba pàápàá mí fúgbe fúgbe. Ó wá ku Ẹ̀sánbọ̀ wàyí o. Ọba ti gbọ́ pé ó ń bá ọkùnrin mìíràn gbé. Nǹkan tí ọba kọ́ ṣe ni pé ó rán àwọn ìránṣẹ́ 2 ní ààfin kí wọ́n lọ wádìí bí ó bá jẹ́ pé òótọ́ ni Ẹ̀sán ń gbé ibi tí wọ́n wí. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí wọ́n wá wí fún òun, kí òun rán ẹni tí yóò lọ gbé orí ọkùnrin náà wá fún òun. Àwọn ìránṣẹ́ lọ, ṣùgbọ́n àwọn méjèèjì tí wọ́n bá rán kò lè lo inú méjì sí Ẹ̀sánbọ̀ nítorí ó ti hùwà rere sí wọn sẹ́yìn. Ó ti kẹ́ wọn, ó ti gẹ̀ wọ́n, ó ti yẹ wọn sí. Nǹkan tí ó tilẹ̀ tún ní láti máa bí ọba nínú tí kò sọ jáde fún ẹnikẹ́ni ni pé ọmọ owú tí ó jẹ́ ìyálé tí ó lé Ẹ̀sánbọ̀ lọ yìí kò ní ẹwà olóòkan lára.
ọba jogún rẹ̀ ni, ààfin ni ọba bá a, ẹni tí ó kọ́ gun orí oyè ló fẹ́ ẹ wálé. Obìnrin náà kò ní jọ̀gbọ̀ obìnrin lára rárá, kíákíá bí ọkùnrin lórí, ó sì ga, ó wá ní ara díẹ̀, gbàgìdì báyìí lórí, tí imú rí kọ̀ǹdù, ẹ̀rẹ̀kẹ́ rí kàngìrì, eyín rí kànágún, ojú yọ sóde ó rí kọ̀ǹdò, etí gbòòrò ó rí gbògàgbògà, ọrùn gùn ó rí gbọ̀rọ̀gbọ̀rọ̀, orí wá kéré ó rí ṣùgùdù, ṣùgbọ́n iwájú gbòòrò, iwájú rí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ìpàkọ́ wú ìpàkọ́ rí kọ̀ǹdù, ẹsẹ̀ tóbi ẹsẹ̀ rí kàbìtì, ẹni tí ó jẹ́ pé kò lè sọ̀rọ̀ jẹ́jẹ́ bí obìnrin, á sọ̀rọ̀ hàmù lásán. Bí ó bá ń jẹun, á jẹun bí ẹni pé ajá ń jẹun, bí ó bá ń hanrun, á hanrun bí ẹni pé òjò ń kù, bí ó bá sì rẹ́rìn-ín, ohùn rẹ̀ á gba gbogbo ààfin nítorí ariwo. Irú ẹni báyìí ló wá lé ìyàwó tí ó dára lẹ́wà tí ó tún dára níwà lọ. Ìgbà tí wọ́n dé ọ̀hún, tí wọ́n rí Ẹ̀sánbọ̀, wọ́n ṣe òfófó fún ohun tí ọba fẹ́ ṣe. Alábàápàdé jáde ní àkókò yìí, bí ó sì tilẹ̀ jẹ́ pé Ẹ̀sánbọ̀ bẹ̀ wọ́n kí wọ́n dúró díẹ̀ kí òun bá lè rí i pé alábàápàdé sá lọ. Wọn kò lè dúró nítorí kí ọba má bàa fura. Bí wọ́n ti jáde ni òun náà jáde tí ó wá alábàápàdé lọ. Ó rí i láàrin ọjà níbi tí ó ti ń ná ọjà lọ́wọ́. Ó bá fà á lọ́wọ́ kí ó tẹ̀lé òun. Bí wọ́n ti bọ́ sí kọ̀rọ̀ díẹ̀, ó ní, pàdé mi, múra wéré kí ikú má bàa pàdé rẹ, ṣe ni kí o máa sá lọ, ọba ránṣẹ́ bọ̀ wá mú ọ. Alábàápàdé ní, ó ti gbọ́. Ó ní, ó ti gbọ́ o. Ẹnìkan ti sọ fún un. Pàdé tún ní, ìwọ ńkọ́? Òun náà fèsì, ó ní, tèmi kò ṣòro. Obìnrin á máa mọ nǹkan tí ọkùnrin lè ṣe. Mo mọ̀ pé kò lè pa mí, yóò fi ìyà jẹ mí ni, ṣùgbọ́n tí ó bá lè fi ojú kan ìwọ, ikú oró ni yóò jẹ́ kí o kú. Múra, máa sá lọ. Níbo ni kí n sá lọ? Sáà jáde lọ sí ibikíbi. Wéré ni wọ́n dé ilé. Ẹ̀sán múra, ó di ẹrù jẹjẹrẹ kan fún alábàápàdé. Ó fi owó kọ́rẹ́ǹsì bíi 50 pọ́ùn sínú àpò rẹ̀, ó sìn jáde. Bí wọ́n ti máa yọ sí ìta gan-an ni wọ́n wo iwájú tí ogunlọ́gọ̀ ènìyàn ń bọ̀, ti àwọn ti àdá, ìbọn, kùmọ̀, olùgbòǹdóró. Wọ́n ń bọ̀ wá bo ilé tí àwọn méjèèjì wà. Ọba ti pàṣẹ kí wọ́n wó ibẹ̀ palẹ̀ pátápátá, kí wọ́n de Ẹ̀sánbọ̀ wá fún òun, ṣùgbọ́n kí wọ́n so ẹsẹ̀ alábàápàdé mọ́ ẹsẹ̀ ẹṣin òun ńlá kan, kí ẹnìkan máa gun ẹṣin náà, kí wọ́n fi orí rẹ̀ wọ ilẹ̀ káàkiri ìlú títí ó fi máa kú. Jọ̀wọ́lọ́ bẹ́ẹ̀ ni kí wọ́n wá gbé e fún òun. Ṣùgbọ́n ìgbà tí alábàápàdé kọjá àwọn tí ọba rán, wọn kò mọ̀ pé òun ni. Ṣùgbọ́n wọ́n wọlé, wọ́n mú Ẹ̀sánbọ̀, wọ́n de ọwọ́ rẹ̀ sí ẹ̀yìn gẹ́gẹ́ bí àṣẹ ọba. Wọn kò rí Pàdé. Wọ́n wó gbogbo ilé náà kanlẹ̀kanlẹ̀. Wọ́n pa gbogbo ẹran. Wọ́n pa adìẹ. Kò sì sí ohunkóhun tí wọ́n dá sí láì bàjẹ́. Ìgbà tí wọ́n dé ààfin tí wọn kò rí alábàápàdé mú bọ̀, inú bí ọba. Ṣùgbọ́n ó bí bẹ́ẹ̀ lásán ni. Kò sí nǹkan tí ó lè ṣe. Lẹ́yìn tí ó bú Ẹ̀sán bú tán, ó pàṣẹ kí wọ́n lọ fi sínú yàrá kan tí ó ṣókùnkùn, tí ó jẹ́ pé fèrèsé kan ṣoṣo tí ó wà níbẹ̀ fẹ́rẹ̀ má ju ojú akèǹgbè kékeré kan lọ. Ibẹ̀ ló ní kí ó máa gbé. Ó lè ríran rí oúnjẹ tí wọ́n bá wá gbé fún un ni. Kò sí nǹkan tí ó lè rí jù bẹ́ẹ̀ lọ. Ọba sì pàṣẹ pé ẹnikẹ́ni kò gbọdọ̀ tanná sí ìyàrá náà lọ́sàn-án lóru títí ayé. Báyìí ni ipò tí ọba fi ìyàwó yìí sí. Ìyàwó rẹ̀ tí ó dára bí ẹja inú omi. Ìyàwó rẹ̀ tí ó jẹ́ olódodo dé góńgó. Ó ń fi ẹkún ṣe oúnjẹ lójoojúmọ́. Ṣùgbọ́n ọba máa ń rìn kiri ẹ̀yìn ilé gbogbo ní òun nìkan láàrin òru.
nígbà tí gbogbo ènìyàn bá ti sùn tán tí ẹnikẹ́ni kì í rí i. Ó wá di òru ọjọ́ kan tí ọba dé ẹ̀yìn iyàrá yìí gan ló gbọ́ tí Ẹ̀sánbọ̀ ń sọ̀rọ̀ sí ara rẹ̀ tí ó ní, ìwọ Ọlọ́run, mo ṣe bí wọ́n ní Ọlọ́run ẹ̀san ni ọ́. Ẹ̀san wo ló máa san fún alábàápàdé mi yìí tí ó bá mi gbé fún odindi oṣù 6 tí kò sùn lórí ibùsùn kan pẹ̀lú mi rí, tí kò bá mi ní ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kan tí ẹnikẹ́ni kò gbọdọ̀ gbọ́, láì ṣe ibi tí wọ́n lè jáde kúrò ní ilẹ̀ yìí. Dájúdájú pàdé yóò jèrè iṣẹ́ rẹ̀ ní òde ọ̀run. Òkòǹkò yóò jèrè tirẹ̀ náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí wọ́n tó fi ayé sílẹ̀ ńkọ́, ìwọ Ọlọ́run mi, kí wọ́n tó kúrò láàrin àwọn ọmọ ènìyàn ńkọ́, ìwọ ẹlẹ́dàá mi, ọ̀nà wo lóde ayé ni mo máa fi lè san oore tí alábàápàdé ṣe fún mi? Olódùmarè, tèmi mà dọ́wọ́ rẹ o. Òyígíyigì, tèmi mà dọ́wọ́ rẹ o. Ọlọ́run ọ̀run, tèmi mà dọ́wọ́ rẹ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ni ọba fi etí sílẹ̀ tí ọba gbọ́ pátápátá. Ẹ̀sánbọ̀ kò mọ̀ pé ẹnikẹ́ni ń gbọ́ ọ̀rọ̀ òun, ó sọ tirẹ̀ ṣáá ni. Ìgbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, ọba ránṣẹ́ kí wọ́n lọ pe Ẹ̀sánbọ̀ wá. Ìgbà tí ó dé, ara rẹ̀ ti yí padà. Ó funfun háìháì bíi àrá olókùnrùn nítorí kò jáde nínú yàrá yìí rí. Ibẹ̀ ni wọ́n ń gbé oúnjẹ wá fún un. Ibẹ̀ ni wọ́n ń gbé omi wá fún un. Bí ó bá sì di pé ó ń fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀, wọ́n á gbé nǹkan tí yóò ṣe é sí wá. Bí ó bá ṣe é tán, wọ́n á gbé e lọ. Ìgbà tí ọba wò ó, àánú ṣe é. Ó bẹ̀rẹ̀ sí í béèrè, ó ní, èyí ni pé ìwọ àti ọkùnrin náà kò sùn pọ̀ ní ibùsùn kan títí? Ẹ̀sánbọ̀ ní, ta ní sọ fún yín? Ó dáhùn, ó ní, mo gbọ́ ni. Ẹ̀sánbọ̀ tún béèrè, ó ní, mo ní báwo lẹ ti ṣe gbọ́ sẹ̀? Ọba náà fèsì, mo sáà gbọ́ ni. Ẹ̀sánbọ̀ bá gbé ojú sókè, ó ní, ìwọ Ọlọ́run, tèmi mà dọ́wọ́ rẹ o. Ó mọ̀ pé ọkùnrin yìí kò sùn sí orí ibùsùn mi rí. Ó mọ ọ̀rọ̀ tí máa sọ létí mi lemọ́lemọ́ nígbà gbogbo. Ọlọ́lá ló ní ọ́, a ní láti bọ̀wọ̀ fún ọlọ́lá. Ó mọ ọkùnrin yìí ní aláìṣẹ̀ kí wọ́n tó lé e jáde. Tèmi mà dọ́wọ́ rẹ o. Ó bú sẹ́kún. Omi bọ́ lójú ọba pàápàá. Ọ̀rọ̀ tí ó sì sọ nìyí, Ẹ̀sánbọ̀, láti òní lọ, mo yọ̀ǹda fún ọ kí o jáde ní ààfin yìí kí o wá alábàápàdé yìí lọ. Bí o bá rí i, mo fẹ́ kí o fẹ́ ẹ, kí o sì fi ṣe ọkọ rẹ. Ṣùgbọ́n kí ẹ wá kí mi ní ààfin yìí, kí n náwó ìgbéyàwó fún yín. Ẹ wọlé, kí ẹ gbé àpótí aṣọ jáde. Ẹ kó o fún Ẹ̀sánbọ̀. Ẹ wọlé, kí ẹ gbé owó fún un tí yóò tó fún ìrìn àjò yìí. Ẹ̀sánbọ̀, lọ wẹ̀, fi nǹkan para, kun àtíkè, ṣe ìtọ́jú ọwọ́, ṣe ìtọ́jú ẹsẹ̀. Jáde bí ìyàwó ẹni pàtàkì. Jẹun dáadáa. Mú ìránṣẹ́kùnrin lẹ́yìn, mú ìránṣẹ́bìnrin lọ́wọ́, kí ẹ wá ọkùnrin náà lọ. Ọ̀rọ̀ tí ọba yìí wá sọ ti dùn mọ́ Ẹ̀sánbọ̀ nínú ju ohun tí ó lè fi ẹnu sọ. Lọ́nà kínní, kò sọ pé òun tún máa fẹ́ mọ́. Ó fi í sílẹ̀, bí ó bá fẹ́ kí ó lọ fẹ́ ẹni tí ó wù ú. Alábàápàdé sì ti wà lọ́kàn rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ púpọ̀ rí. Àìlèfẹ́ ara wọn kò ju ti ọba tí àwọn méjèèjì ń rò lọ. Ó wá kù àti rí alábàápàdé. Owó tí ọba gbé fún Ẹ̀sánbọ̀ láti fi wá a lọ kò dín ní àpò 10. Ó sì fi ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ lé e kí wọ́n jọ máa wá a. Wọ́n wá a fún odindi ọdún kan. Wọn kò rí. Gbogbo ẹni tí wọ́n bá sì rí, tí wọ́n ṣe ìwádìí lọ́wọ́ rẹ̀, àpèjúwe tí wọ́n ṣe ni pé ó ti kú. Ẹnì kan tí ó wá rí wọn gbẹ̀yìn ni ó ba gbogbo nǹkan náà jẹ́. Ó ṣe ìbéèrè púpọ̀ nípa alábàápàdé tí ó fi hàn gbangba pé ó mọ̀ ọ́n. Òun ló tilẹ̀ dárúkọ rẹ̀ kí wọ́n tó dá a. Ó ní, ṣé ẹni tí wọ́n ń pè ní alábàápàdé ni? Wọ́n ní hàn. Ó ní ó dùn òun púpọ̀ pé ó ti kú. Ẹkún ni Ẹ̀sánbọ̀ bú sí. Wọ́n bá padà, wọ́n bọ̀ ní ilé.
mọ́tò ni ọba gbé fún wọn tí wọ́n ń gbé kiri. Ibi tí wọ́n sì ti gbọ́ ti ikú alábàápàdé yìí jìnnà púpọ̀, ìrìn ọjọ́ 5 dáadáa sí ìlú ọba Òkòǹkò ni. Ní ọjọ́ kẹta tí wọ́n ti ń padà bọ̀, tí wọ́n dé ìlú kan, ilé ni wọ́n ń tọrọ wọ̀ tí wọ́n ń sùn sí. Kò sí ilé èrò tí ènìyàn lè ti sùn. Ìgbà tí ó tó bí agogo 6 alẹ́ ni ariwo dédé sọ ní àgbàlá ilé tí wọ́n dé sí pé ẹnìkan dákú. Gbogbo ènìyàn bá dá gìrì lọ. Ẹ̀sánbọ̀ náà lọ. Ìgbà tí wọ́n sì dé àgbàlá tí ariwo ti ta yìí, wọ́n rí ọkùnrin náà báyìí tí wọ́n ń pè é, tí wọ́n ń fẹ́, tí wọ́n ń ní pàdé, pàdé, pàdé. Kò yé ẹnikẹ́ni ẹni tí pàdé yìí jẹ́ nítorí àìsàn tí ó ti dé sí i. Ó ti rù, ó ti gbẹ bí ẹja pálapàla. Ẹ̀sánbọ̀ náà yọjú wo ẹni náà, ó sá padà ni. Ibi tí onílé náà ti wá ń ṣe àlàyé fún wọn nípa àìsàn tí ó dé sí ọkùnrin yìí ló ti dárúkọ rẹ̀ tán pé alábàápàdé ni, tí ó sì ṣe àpèjúwe rẹ̀ tí ó ṣe é dé ibi orúkọ Ẹ̀sánbọ̀ tí kò kúrò lẹ́nu ọkùnrin náà títí ó fi dákú yìí. Wọ́n sá pé ó jí. Ìgbà tí ó ṣe, Ẹ̀sánbọ̀ tún lọ wo ọkùnrin náà dáadáa. Lóòótọ́ alábàápàdé ni. Ó bá pè é, ó ní alábàápàdé. Ọ̀rọ̀ yìí ta sí alábàápàdé létí geere. Ó wo òkè. Ẹ̀sánbọ̀ ní, èmi Ẹ̀sánbọ̀ ni. Gáú ni alábàápàdé ṣe gàǹtà gàǹtà dìde. Ẹsẹ̀ rẹ̀ kò ran ilẹ̀ jù bẹ́ẹ̀ lọ mọ́. Bẹ́ẹ̀ ni ó gbé ọwọ́ rẹ̀ tínrín tí kò ní ẹran mọ́ kọ́ ọrùn Ẹ̀sánbọ̀. Omi bọ́ lójú àwọn méjèèjì. Wéré, Ẹ̀sánbọ̀ ti lọ wá àwọn dókítà pàtàkì. Ní ọ̀sẹ̀ kan, ara pàdé ti gbọ̀nù. Ìgbà tí ó máa tó ọ̀sẹ̀ 2, ó ti di bíi ti àtijọ́. Ìyàlẹ́nu ló wá jẹ́ fún un nígbà tí ẹ̀sán wí fún pé ó ní láti fi ojú kan ọba Òkòǹkò. Kí a má sá fàágùn lọ bí ilẹ̀ bí ẹní, alábàápàdé àti Ẹ̀sánbọ̀ fẹ́ ara wọn. Ọba Òkòǹkò fún wọn ní owó rẹpẹtẹ. Alábàápàdé tún bẹ̀rẹ̀ òwò ṣíṣe. Owó ń bí sí i, ó ń bí sí i, ó ń bí sí i tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ìbá díẹ̀ ni ọba pàápàá fi ní owó jù wọ́n lọ. Ẹ ò rí nísinsìnyí pé gẹ́gẹ́ bí mo ti sọ ní ìbẹ̀rẹ̀, ohun gbogbo ló ní ẹ̀san. Bí alábàápàdé ti ṣe ara rẹ̀ nípa ìyàwó ọba ló jẹ́ kí ó di ẹni tí ń fẹ́ ìyàwó náà gbẹ̀yìn. Òun ló tún sọ ayé rẹ̀ di dáadáa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹni tí ẹ̀ ń bá wa kà lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun o.